ìta dáyébá òun náà ni à ń ṣe. Ìtó délé ayé bá ní kò gbọdọ̀ ju ni lọ. Ṣùgbọ́n àwọn bàbá wa ní ìṣẹ̀dálẹ̀ tí Ọlọ́run dá fún wọn ní nǹkan tí wọ́n dáyébá tá à pè ní ìṣẹ̀ṣe. A kí yín ẹ kú ọdún ẹ kú ìyèdún gbogbo oníṣẹ̀ṣe pátápátá. Ẹ̀mí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àmín. Bitter truth tó wà ńbẹ̀ nínú ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ni pé àwọn nǹkan kan ti wà nínú ayé káwọn nǹkan kan tó dé. Àwọn ẹ̀sìn kan ti wà káwọn kan ó tó dé. Ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ká ṣe bí àwọn bàbá wa ti ṣe tó ṣe ń yẹ wọ́n. Gbogbo wàhálà ìdààmú tó ń dé bá orílẹ̀-èdè tàbí ìlú tàbí ẹ̀yà nípa ẹ̀sìn ẹ má lọ́wọ́ sí. Gbogbo àwọn tó bá wá rò wípé kò sí ìṣẹ̀ṣe, kò sọ̀rọ̀ tá a fẹ́ sọ fún wọn ju pé wọ́n fọwọ́ sí júwe ilé bàbá wọn lọ. Wọ́n sì sọ àpò ìyàkọ́ ni. Torí gbogbo ìgbà la máa tẹnumọ́ níkànnì wípé bàbá ń ṣe ẹ̀sìn, ẹ má jà ṣe ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti fi ẹ̀sìn bàjẹ́, mi ò sọ pé ẹ̀sìn kan. Gbogbo pákánleke, gbogbo àìsí lọ síwájú lórílẹ̀-èdè, gbogbo ìyà tí ń jẹ ọmọ orílẹ̀-èdè pátá, èyí tẹ́sìn kó ń bẹ̀ ló pọ̀. Torí àsìkò tó yẹ kí ẹlòmíì ò fi wá ìtẹ̀síwájú àti ìlọsíwájú, ó jókòó nídìí ẹ̀sìn, ó lóun ń sin Ọlọ́run tí ò rorò, tí Ọlọ́run ò sì sọ wípé kẹ́ ẹ má ṣiṣẹ́ ká má ṣiṣẹ́. Ọlọ́run pín ọlá, ó dá ọmọ ènìyàn, ó sì fún oníkálukú ní nǹkan tiẹ̀ nínú ìran tiẹ̀, àfẹnití tí ó bá jọ lójú. Gbogbo tọ́lọ́run dá pátá, gbogbo ẹ̀yà tọ́lọ́run dá lọ́lọ́run fún níṣẹ̀ṣe. Ọmọ Yorùbá ẹ má jẹ́ ká kọ̀ndẹ́mù ìṣẹ̀ṣe tiwa nítorí ẹ̀sìn. Ẹ má jẹ́ á sọ pé bó o ní ìṣẹ̀ṣe tiwa ṣe jẹ́. Torí kì í ṣe gbogbo nǹkan tá à ń claim ó rí bẹ́ẹ̀ ló rí bẹ́ẹ̀. Torí pé àmọ́ Ọlọ́run tó. Tí n bá láàmọ́ Ọlọ́run, mi sọ pé àsìn Ọlọ́run. Ṣùgbọ́n àmọ́ a lè decide fún. A dẹ̀ lè sọ pé n tó fẹ́ rèé, n tí ò fẹ́ rèé kọjá pé ọkàn wa, ìwọ kọ́ ló sẹni tọ́lọ́run fẹ́ tàbí ẹni tọ́lọ́run ò fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní wàhálà ti dé bá látàrí ẹ̀sìn tí ò mọ̀ nípa ẹ̀. Ọmọ tó ń kú lọ, tí wọ́n ní kò sẹ́jẹ̀ lára ẹ̀, táwọn ẹlẹ́sìn kan sọ wípé a kì í gbẹ̀jẹ̀, tọ́mọ wọn á padà kú, bóyá ẹyọ kan ló sì bí, ṣínú Ọlọ́run lè dùn sí. Torí wọ́n ti mú ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ti yà á lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́ débi oníkálukú tí ní pọ́lísì tiẹ̀, ìtọ́gà àwọn fẹ́ ni tí wọ́n tẹ̀lé làwọn náà fẹ́ ní ẹ̀sọ́ pé Ọlọ́run fẹ́. Ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe bọ̀wọ̀ fún Ọlọ́run Olódùmarè, bó tiẹ̀ jẹ́ pé àáfàá kan sọ wípé ẹ bá pe Allah ní Ọlọ́run tàbí Olódùmarè dandan ló ń sọ kò lè rọrùn wọ̀ ọ̀run tó kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti mú ẹ̀sìn, ó ti fi ṣe àkóbá fún rẹ̀. Ẹni ebi ń pa tẹ́ ẹni kò gbọdọ̀ jẹun nítorí pé ìṣẹ̀sìn. Àwọn kan láwọn kì í ṣe gbá, àwọn kì í ṣàwo. Síbẹ̀ ìdààmú ni wọ́n fi ń dálẹ̀ fáwọn ẹbí àti àwọn ọmọ ìjọ wọn. Èyí tí wọ́n rò lọ́kàn ni o, kì í ṣe tọ́lọ́run rò lọ́kàn. Ìṣẹ̀ṣe bọ̀wọ̀ fún Olódùmarè, ó bọ̀wọ̀ fún iṣẹ́ dókítà. Ẹ gbọ́, Ọlọ́run bọ̀wọ̀ fún iṣẹ́ dókítà. Ọlọ́run ló déwé àti egbò fún wa, ó ní ká máa lò. Ìṣẹ̀ṣe bọ̀wọ̀ fún iṣẹ́ dókítà. Ọlọ́run tó bọ̀wọ̀ fún iṣẹ́ dókítà, ewé àti egbò tó júwe yẹn, ó yan àwọn dókítà tí ìyẹn nígbà yẹn àwọn babaláwo, àwọn oníṣègùn. Torí pé àwọn kan ló mọ àwọn ewé yẹn, àwọn kan ló dá wípé ewé yìí mo fi mọ rẹ̀ mọ̀ yín, ìyí tó ń ṣiṣẹ́ fún rèé. Àmọ́ yìí Yorùbá. Mo sọ nínú ètò mi kan, mo ní Ifá mọ mathematics.
torí kò ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ojú odù mẹ́rìndínlógún kẹ ẹ mú gbá ẹ máa wo méjì eku eré olúwèrè méjì ẹja abiwẹ̀ gbàdà. Kí lọ́lọ́run ò fún wa bá àbàtẹ̀ lákọọ́lẹ̀. Ìṣẹ̀ṣe kì í ṣe ohun aburú. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣẹ̀sìn ẹni tí ò bá ní mọ́tò tó ń bẹ náà kọ́ lọ́run ra mọ́tò fún, tí ò ní ṣẹ́ lọ́wọ́ tó ń dúró dẹni tí ó gbé mọ́tò fún, a sọ pé nǹkan tọ́lọ́run ò lè ṣe wà rárá o, kò sí tọ́lọ́run ò lè ṣe o, ṣùgbọ́n èyí tí ó mọ̀ọ́mọ̀ tí ò ní ṣe ló máa pọ̀ jù. Ṣùgbọ́n Ifá, èmi ò ní kó o nígbàgbọ́ nú ẹ̀, mi ní kó o má nígbàgbọ́ nú ẹ̀. Ìtò bá gbà náà ni ayé ọ̀bọ̀ gbà, ṣùgbọ́n mọ́ ìtẹ́lòmíì gbà mọ́ bàjẹ́, mọ́ bàṣẹ̀ṣe jẹ́. A sọ fún ẹ pé báyìí ni kó o ṣe rìn, báyìí ni kó o ṣe rìn o, ọ̀nà rẹ ó sì là. Ṣé fàníyàn ní kẹ́ ẹ bọ̀? Bọ́lọ́run ọ̀bá la ojú Ifá, Ọlọ́run tó dá wa, ṣé fáríran á sọ̀rọ̀ àṣẹ bẹ́ẹ̀. Àwọn ìránṣẹ́ tọ́lọ́run dá sí àwọn ilẹ̀ mímọ́ bòmíì tẹ́ ẹ gbà ní ilẹ̀ mímọ́, Ọlọ́run ló dá wọn. Tí ilẹ̀ Yorùbá tí ọ̀jọ́ yín lójú, Ọlọ́run ló dá wọn. Orí tiwọn ló sà wọ́n dá láàrin àwọn ẹ̀dá tọ́lọ́run dá tí wọ́n fi dòrìṣà. Bẹ́ẹ̀ náà ni tìbí tẹ́ ẹ pè nílẹ̀ mímọ́. Òrìṣà dá ni òrìṣà ni. Dórí Sátánì, òrìṣà ni. Toró popular worldwide ni, Ọlọ́run ló dá. Bóńkálukú bá ṣe lóhun tọ́lọ́run fún ló má ta. Ẹni tó lo Quran tó fi ń ṣiṣẹ́ ibi, ṣéyàn Ọlọ́run ni. Ẹni tó lo Bíbélì tó fi ń ṣiṣẹ́ ibi, ṣéyàn Ọlọ́run ni. Aṣíwájú ẹ̀sìn àtàwọn ẹlẹ́sìn tó ń ṣépè fọmọlàkejì tí wọ́n fi ó dìde, ṣéyàn Ọlọ́run ni wọ́n. Bẹ́ẹ̀ náà ló ní ìṣẹ̀ṣe o. Àwọn adáhunṣe tí wọn ò ní oògùn méjì oògùn kà lọ, ṣéyàn Ọlọ́run ni wọ́n. Ẹ má jà á pàṣẹ ṣe tì, ẹ má jà á kọ̀ǹdẹ́mù ìṣẹ̀ṣe. A kí gbogbo oníṣẹ̀ṣe pátá. Ṣé tá a bá fẹ́ wọ mọ́tò, a béèrè ẹ̀sìn tí dẹ́rẹ́bà tó ń ṣe. Tá a bá wọnú plane, ṣá béèrè ẹ̀sìn tí pilot ń ṣe. Nígbà tí àkọsílẹ̀ ẹ̀sìn tó wà ti kọjá 10,000. Ta láwa sọ wípé a fẹ́ tẹ̀lé. Nínú ìṣẹ̀ṣe làṣà wà. Tó o bá gbọ́ èdè rẹ, ìṣẹ̀ṣe rẹ ó ṣòro ṣe. Bó o bá mọ ìṣẹ̀ṣe àṣà rẹ, ìṣẹ̀ṣe ó ṣòro ṣe. Nínú àṣà tó dá nílẹ̀ Yorùbá, táwọn kan tún ń rò wípé ẹbọ ni. Wọ́n ti sọ aṣọ tá à ń wọ̀ tó jẹ́ aṣọ Yorùbá, wọ́n ti sọ di ìṣẹ̀ṣe, wọ́n ti sọ dẹbọ. Wọ́n á fẹ́ wọṣọ Yorùbá mọ́ ló kà. Ọmọ àlè tó sọ lẹ́nu ló ń wí bẹ́ẹ̀. Aṣọ òyìnbó ní ẹ̀yàn láàyò. Lára àṣà Yorùbá sì ni múra. Ká wọ bùbá, ká wọ kẹ̀m̀bẹ̀, ká dé lábàǹkádà, abetí ajá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó nira fáwọn ọba kan gan náà nísìn tí wọ́n jẹ́ aṣíwájú àṣà ní àwọn ìlú tá a wà nílẹ̀ Yorùbá láti wọṣọ orí ìtẹ́. Súùtù lọ́ba mi ń wọ káàkiri. Ẹ má pàṣàrẹ́, ẹ má bèdè jẹ́. Ṣé bí èèyàn ni wá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ tó wà yìí náà tí òrìṣà wọn dá tá a sọ̀rọ̀ òrìṣà, èèyàn lọ̀pọ̀lọpọ̀ wọn náà. Ẹ má jà aya Alakatakiti lórí ìṣẹ̀ṣe. Ẹ má mú ẹ̀sìn tí sórí ìṣẹ̀ṣe bí ẹni kò bo ìṣẹ̀ṣe mọ́lẹ̀. Ọlọ́run rán Jésù wá sáyé fún ìwòsàn ìgbàlọ́mọ ara ayé. Ọ̀rọ̀ Muhammadu wá wá ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe dá Ògún, Ṣàngó. Ibi tó dó ní kálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo gbọ́rọ̀ kan bọ́ yóò tọ́ ni àbírọ́ ni wọ́n ní báwọn òyìnbó bá ṣe ṣíìpù tán ọkọ̀ ojú omi. Wọ́n ní ṣìnáàpù bíi 3 ni wọ́n máa fọ́ tó máa fọ́ lẹ́ẹ̀kan náà kó tó di pé wọ́n mú fẹ́. Tó bá jẹ́ òótọ́ ti ṣe rọ̀ ni. Ìyí tó pé ìwọ lè mọ̀ pé ẹlòmíì. Ẹ̀yin àáfàá, ẹ̀yin kìrìsìtẹ́nì, ẹ̀yin pásítọ̀, ẹ ṣe ẹ̀sìn yín kí wọ́n gbà fún yín. Ẹ jẹ́ àsinmi pé à ń ba ìṣẹ̀ṣe àbí ẹbọ jẹ́. Ìṣẹ̀ṣe àwọn abìkan lẹ gbé dání.
tí wọ́n láṣíwájú tó jẹ́ pé aṣíwájú wọn là ń forí balẹ̀ fún bá a ṣe ń forí balẹ̀ fáwọn tilẹ̀ Yorùbá tó jẹ́ ìṣẹ̀ṣe tiwọn. Kò sẹ́ni ẹni tí ó kírun ó forí balẹ̀. Ta ló wá sọ fún yín pé ẹni tí àwọn tí ń forí balẹ̀ ní ṣọ́ọ̀ṣì ṣé èṣù ni ń forí balẹ̀ fún àbí Sátánì àbí Jésù? Jésù ni. Ṣé bọ́lọ́run ló dá Muhammadu, Ọlọ́run ló dá Jésù, Ọlọ́run ló dá Ògún, Ṣàngó, Ọya, Ọ̀rúnmìlà. Bá a ṣe ní ìtàn àbáláyé làwọn tó mẹ̀sìn wá fún wa náà ní ìtàn tiwọn. Ṣùgbọ́n nítorí àti gba agbára lọ́wọ́ wa, wọ́n fi ẹ̀sìn gba agbára àwọn baba ńlá wa ká má bàa dojú ìjà kọ wọ́n. Wọ́n mọ̀ pé Yorùbá ló lágbára jù. Ẹ sọ fáwọn ìjọba kán bẹ̀rẹ̀ sí fi Ògún búra bóyá ìlú ò ní dáa. Torí bí wọ́n ṣe ń sọ pé àwọn ń ṣẹ̀sìn tó, wọn ò ní bẹ̀rù Ọlọ́run ló kan àyà. Ẹ̀rí pó pẹ́ kán tó fọwọ́ sí ọdún ìṣẹ̀ṣe ni. Torí wọ́n mọ̀ pé tó bá yá wọ́n á ní ká máa fògún búra. Kò sí olóṣèlú tó máa fògún búra. Mo lè bá ń bẹ́ẹ̀ tiẹ̀. Àfi tí ò bá lọ láti lọ pọ aráàlú lẹ́kún. Àfi tí ò bá lọ láti mú kọ́bọ̀ aráàlú. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé Bíbélì àti Kùránì wá. Wọ́n mọ̀ pé ọba onídàríjìn lọ́lọ́run. Wọ́n mọ̀ pé ọba onídàríjìn lọ́lọ́run. Ṣùgbọ́n ẹ má gbàgbé, kì í ṣe pé àwọn òòṣà wa náà ní ìdáríjìn, má ṣèkà ní tiwọn o. Wọ́n ṣe ń de èèyàn tó yẹ kó òòṣà ni wọ́n fi de, òòṣà ni wọ́n fi tú. Wọ́n ní ìdáríjìn. Ọlọ́run lọ ọba olùdáríjìn tó pọ̀ jù láyé. Torí òun ló dá gbogbo wọn. Ẹ má fi kan kẹ́kan. A kí wa a kú ọdún ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe kì í ṣe ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Tá a bá ti pa èèyàn ṣẹbọ, tá a pa èèyàn ṣe ètùtù, èmi ò dẹ̀ rí ibi tí wọ́n ti ṣe rí. Gbogbo ntẹ́yìn ń claim wípé béèyàn kan ò bá ṣe kinní kan ni kinní kan àti paradíṣe àtàlùjànnà àtọ̀run náà. Kò sẹ́ni tó lọ tó dé rí o. Ìbẹ̀rù Ọlọ́run nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Àtoníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ọ̀kan náà ni wá níwájú Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti ń forí balẹ̀ tí kì í ṣe Ọlọ́run ló ń forí balẹ̀ fún, tó ní aṣíwájú míì làbá pè ní kèfèrí. Ṣùgbọ́n ta ni kò ní? Nígbà tí Ọlọ́run sọ pé nípasẹ̀ àwọn tí òun dá láàfin képe. Etí Ọlọ́run òdi ó ń gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa o. Kò sí tí ò lè ṣe o. Ṣùgbọ́n èyí tí ò ní ṣe ló máa pọ̀ jù. Nítorí kìíní, nítorí èèyàn ni wá. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ẹ kú bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ṣeun Agbọ́lá lórúkọ mi.